Látìgbà tí mo ti sọ̀rọ̀ nípa ẹkùn ìyún leopard àti àmọ̀tẹ́kùn ìyún cheetah ń làwọn olólùfẹ́ mi ti ń béèrè pé kí n fi jaguar tó jẹ́ ìkẹta wọn sí. Nínú fọ́nrán yìí orúkọ tí mo pe jaguar ní ẹkùn èbó. Ìdí ni wípé ẹ ò lè rí wọn ní Áfíríkà lọ́dọ̀ wa o, America continent lẹ́ẹ̀ ti rí wọn, pàápàá jùlọ ní South America. Jaguar ìyún ẹkùn èbó ó wá jọ leopard ìyún ẹkùn tiwa gangan débi wípé àwọn èèyàn máa ń ṣì wọ́n mú dáadáa. Kódà mo dìídì ṣe ìdánwò kan fún àwọn olólùfẹ́ mi lórí Facebook. Mo pààrọ̀ profile cover mi lórí Facebook sí àwòrán jaguar ní bí ọ̀sẹ̀ méjì sẹ́yìn, ó sì ṣì wà ń bẹ̀ dì sí, ṣùgbọ́n ọ̀pọ̀ àwọn olólùfẹ́ mi rò wípé ẹkùn ìyún leopard ni. Ìdí nìyẹn tí wọ́n fi kọ́kọ́ ṣàlàyé bẹ́ẹ̀ ṣe lè dá àwọn méjèèjì mọ̀ yàtọ̀ síra wọn. Àkọ́kọ́ ni àyípo bátà ní ara wọn tí olóyìnbó ń pè ní rosette. Tàwọn jaguar máa ń ní roboto kọ̀ọ̀kan tàbí méjì nínú, ṣùgbọ́n tàwọn ẹkùn ìyún leopard kì í ní rárá. That is, ẹ rí àwọn dot ẹyọkan tàbí méjì nínú rosette jaguar, ṣùgbọ́n kò ní sí nínú ti leopard ìyún ẹkùn ilẹ̀ wa. Ẹlẹ́ẹ̀kejì, ẹkùn èbó tóbi ju ẹkùn ilẹ̀ wa lọ o, ikùn rẹ̀ sì máa ń tóbi bí ẹni jẹun yó. Ikùn ẹkùn tiwa ìyún leopard fi bẹ́ẹ̀ tóbi. Lára àwọn ìyàtọ̀ tẹ́ tó fi lè dá wọn mọ̀ dáadáa òun làwọn ìhùwàsí wọn o. Èyí tẹ́ bá rí tó ń gungi tó wá pa ẹran tó gbé egungi, kẹ́ ẹ ti mọ̀ wípé ẹkùn gangan nìyẹn o. Ṣùgbọ́n èyí tó bá ń wọnú omi lọ pa nǹkan tó fẹ́ jẹ, pàápàá jùlọ tó ń pa àwọn ẹranko kan tó jọ bí ọ̀nì báyìí tó lóyìnbó ń pè ní caiman, kẹ́ ẹ ti mọ̀ wípé jaguar nìyẹn o. Fún ẹ̀yin tẹ́ máa ń wo superhero movies, ẹ jẹ́ kí n sọ wípé ẹkùn tiwa dàbí Spiderman nígbàtí jaguar dàbí Aquaman. Nítorí ẹkùn tiwa ní máa ń pọ́n nǹkan, ní máa ń gun nǹkan, ṣùgbọ́n ẹkùn tèbó ẹni máa ń wẹ̀ dáadáa nínú omi. Orí jaguar tún tóbi bẹ́ẹ̀ ló sì rí rogodo bíi bọ́ọ̀lù ju ti ẹkùn lọ o. Ìṣọwọ́ pẹranko àwọn méjèèjì tún wá yàtọ̀. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn méjèèjì máa ń yọ́ kẹ́lẹ́kẹ́lẹ́ títí tí wọ́n fi súnmọ́ ẹran tí wọ́n fẹ́ pa ni. Ọrùn ní ẹkùn ti máa ń gbà pa ẹran tóun bá fẹ́ pa, yóò di eyín mọ́ ní gògóńgò ni. Nínú kí ẹran òun ó kú látàrí àìlèmí torí gògóńgò rẹ̀ tí ẹkùn ti gbéyín tẹ̀, tàbí kí gògóńgò ọrùn rẹ̀ ó já dànù kí ẹkùn ó sì fi eyín dùnbù rẹ̀. Ṣùgbọ́n ní ti ẹkùn èbó ìyún jaguar, òun èlé gògóńgò lọ o, ẹ̀yìn ọrùn ní tiẹ̀. Bó bá jẹ́ ẹranko tó tóbi jù ni, ẹ̀gbẹ́ etí ni yóò gbà kí eyín bọ ẹran òun ní ọpọlọ tí ó sì fọ́ ọ lágbárí. Bẹ́ẹ̀ ni, eyín jaguar ló lágbára jù nínú gbogbo àwọn ẹranko abarajológbò pátápátá. Eyín wọn a máa fọ́ ike ẹ̀yìn ìjàpá dáadáa. Nítorí náà, bí ìjàpá bá rí wọn tó wá kárí bọnú bí ẹni jẹ gbèsè, jaguar ó fẹ̀yìn rẹ̀ fọ́ àtorí àti ike tí wọ́n fi orí bọ̀ ní o. Borí ẹranko ọ̀hún bá wá tóbi jù fún un, egungun ẹ̀yìn ọrùn lọ sí ìbàdí ìyún spinal column ni yóò fẹ̀yìn ọ̀hún kán dànù. Lọ́rọ̀ kan ṣá, ẹ̀yìn ọrùn lòun máa ń gbà pẹran dípò bí ẹkùn ṣe máa ń gba ibi gògóńgò. Alẹ́ làwọn jaguar náà máa ń ṣọdẹ bí ẹkùn. Agbára ìríran wọn ní alẹ́ ju tàwọn èèyàn lọ ní ìlọ́po 6. Yes, they can see 6 times better than us at night. Àwọn jaguar fẹ́ràn kí wọ́n máa wẹ̀ gan-an. Èyí sì tún jẹ́ ìyàtọ̀ kan tó wà láàrin àwọn àti ẹkùn ìyún leopard. Àwọn tó mọ jaguar nínú igbó mọ̀ pé bẹ́ẹ̀ bá ti rí i, a jẹ́ pé odò ò jìnnà síbẹ̀ ni o. Torí lọ́jọ́ tí odò àárín kan nínú igbó bá ti gbẹ báyìí, ẹkùn òyìnbó gbìyànjú àti fibẹ̀ sílẹ̀ ni. Talẹ́talẹ́ ló fi máa ń wọnú omi pẹran, ó sì máa ń pa ẹran látorí ilẹ̀ náà o. Àwọn èsúró òyìnbó pẹ̀lú ẹranko tó jọ ọ̀yà báyìí ṣùgbọ́n tó tóbi ju ọ̀yà lọ dáadáa tó lóyìnbó máa ń pè ní capybara ni ló máa ń pa lórí ilẹ̀. Ọgbọ́n burúkú kan tún wá wà nínú àwọn jaguar kan o. Báwo èèyàn ṣe máa ń fi ìwọ̀ pẹja, àwọn náà wà á dọ́gbọ́n ti ìrù wọn bọmi láti fi tan ẹja. Bẹ́ja bá súnmọ́ ìrù náà báyìí, wọ́n ń fi ìkànnà fà á jáde lẹ́ẹ̀kan náà ni. Kèé tún wá ṣèyún nìkan o, wọ́n mọ bí èèyàn ṣe ń fi ojú ṣe ìdíwọ̀n ìyàbàrà ìtànṣán. That is, they can calculate and adjust for refraction in water. Débi wípé tí wọ́n bá bẹ́ sómi báyìí, ìbáà ṣe ẹja, ìbáà sì ṣe ẹranko abarajọ ọ̀ọ̀nì ìyún caiman tí mo sọ lẹ́ẹ̀kan o, wọ́n pa tí wọ́n sì gbé wá sókè odò ni. Ìgbésí ayé adánìkan làwọn ẹkùn èbó máa ń gbé o, gẹ́gẹ́ bí ẹkùn ilẹ̀ wa náà.
ìbálòpọ̀ nìkan ni máa mú wọn wà papọ̀ lọ́pọ̀ ọgbà. Yàtọ̀ sí ìtọ̀ tí wọ́n máa ń tọ̀ ká igbó, àwọn máa ń ya igi léèkánná gidi o. Bí akọ àtabo jaguar bá wá ń wára wọn fún ìbálòpọ̀, dídún tí wọ́n máa ń dún máa ń jọ bí ẹni wípé wọ́n ń gégi nínú igbó ni o. Fún ẹ̀yin tẹ́ ẹ wá wà ní South àti North American continents, bẹ́ẹ̀ bá wà nínú igbó kìjikìji tẹ́ ẹ wá ń gbọ́ vìn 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 bí ẹni wípé wọ́n ń fi sọ́ọ̀ rẹ́gi, ẹ tètè padà o. Torí tó bá rí èèyàn lásìkò yìí, ó lè rò pé ẹ fẹ́ bóun pín nínú ìyàwó òun ni o. Wàhálà wàhálà wàhálà, ọlọ́pàá ò sì lè kó jaguar nínú igbó. Ìbálòpọ̀ wọn èpẹ́ o, kèé ju ìṣẹ́jú àáyá bíi mélòó kan lọ, ṣùgbọ́n wọ́n lè ṣètò 100 ọwọ́ lójúmọ́ kan. Bẹ́ẹ̀ ni 100 rounds per day. Bí èèyàn bá gbìyànjú ẹ̀ wò, wọ́n gbé tọ̀hún gbìn bí èbù iṣu ni. Bí wọ́n bá ti parí ìbálòpọ̀ takọtabo pínyà, wọ́n ó tún padà sí ìgbésí ayé àdánìkan wọn. Láàárín 90 sí 100 ọjọ́, ìyún between 90 and 110 days ni wọ́n máa fi ń gbóyún. Wọ́n lè bí ọmọ kan sí 4, ṣùgbọ́n 2 ló wọ́pọ̀ jù tí wọ́n máa ń bí. Dídí pa ni ojú àwọn ọmọ náà máa ń wà ní àsìkò yìí, ó sì di lẹ́yìn ọ̀sẹ̀ 2 kí wọ́n tó lajú. Ìyá náà ní jìnnà síbi tó bí wọn sí lásìkò yìí. Bó bá sì ti fura pé ààbò àwọn ọmọ òun ò dájú níbi tóun wà, fúnra rẹ̀ ni yóò fẹnu gbé wọn níkọ̀ọ̀kan lọ síbòmíì. Gbogbo agbára rẹ̀ ni yóò sì fi dáàbò bò wọ́n. Ìdí ni wípé àwọn akọ kan lè pa àwọn ọmọ náà kí ara ìyá wọn lè wà lọ́nà padà. Lẹ́yìn oṣù 3 ni ìyá náà bẹ̀rẹ̀ sí ní fún àwọn ọmọ rẹ̀ ní ẹran jẹ. Bí wọ́n bá sì ti pé oṣù 6, ìyá wọn bẹ̀rẹ̀ sí ní kọ́ wọn ní bí a ṣe ń ṣọdẹ. Bí wọ́n bá pé ọmọ ọdún 2 ni wọ́n fi ìyá wọn sílẹ̀ láti lọ wá ọ̀nà tiwọn náà nínú igbó. Àwọn abo máa ń bàlágà fún ìbálòpọ̀ láàárín ọdún 2 sí 3 wọn láyé, ṣùgbọ́n tàwọn akọ máa ń di àárín ọdún 3 sí 4. Wọ́n máa ń sábà lo ọdún 10 sí 12 láyé, bó tilẹ̀ jẹ́ wípé a ti ráwọn tó ti lo ọdún 16, eyín 16 years rí. Táwọn tó bá wà nínú àhámọ́ zoo náà sì máa ń lò tó 20 ọdún tàbí kó fi kínkín jù bẹ́ẹ̀ lọ. Àròjinlẹ̀ ló kọ̀ mí. Àyàn gidigbo tí ń kó gìbò lọ ọgbọ́n kí gbogbo lóye àti ọ̀mọ̀ràn lè jó. Aburú ó kéré ó tóbi, kò ní fi ilé yín ṣèbùgbé, kò sì ní sún mẹ́mí náà. Lágbára Ọlọ́run, gbogbo wa láàrí tiwa ṣe nínú ọdún tuntun. Ẹ kú kalẹ̀.